Mo wá kẹ̀kẹ́ mi bá ti wà kẹ̀kẹ́ mi lọ sí bus stop tó wá ní stọ́ọ̀bù mi kí ni mo ṣe fún ẹ gan. Owó skul mi ti jábọ́ sínú búùtù. Owó skul ẹ̀. Bẹ́ẹ̀ni, níṣẹ́ ló kó wa wọnú búùtù mọ́tò. Jẹ́ kí bẹ́ẹ̀ mu. Ipò kankan ló jábọ́ sí. Bíbá. Yéé! Káàkiri ní bíbá ni o. EbiniDende! Ṣáàlì ni. Mo fẹ́ pa mí mo ti kéèké. You want to kill me? And I will tell your mommy that you want to kill me. Mo máa sọ fún mọ́mí tí mo fi bá ti dé. Isaki. Sweet ló fún mi. Ó mọ̀mọ́ ọbẹ̀ pa mí ló fi jẹ́ pé kí n wọnú búùtù yẹn àbí. Rárá mi ì mọ́mọ́. Ó mọ̀mọ́. You be mumu. Sọ pé sọ́ọ̀rì. Sọ pé sọ́ọ̀rì lẹ́ẹ̀kan sí. Sọ pé ní ṣe bẹ́ẹ̀ mọ̀. Ẹgbọ́n ṣojọ́dẹ̀jọ́ jẹ́ndẹ́, ẹ fi sílẹ̀ o jẹ́ndẹ́. Òyìnbó mú ti bàbá mi mẹ́kọ̀ọ́ omi gbogbo kọ́nà ẹ̀ láàjọ ń wo kábà fún mi gbogbo náà kábà fún mi túrọ̀ nà fún láàrọ̀ gbígbà. Àbàrò ògbógbóró àmẹ́ adẹ́fẹ́ǹtì. You be mumu. Hey bros. Isaki. Bó ṣe máa ṣe wá bí ìyẹn. Ó ń yọ lọ ní. Ẹ rí mi. Báyìí mo lẹ Brian wọ̀ sọ́jú. Bàbá. Nìkan mọ̀ là ń tẹ̀. Ṣé bí Isidọ̀tì lẹ́kan ó ṣe yọ jáde náà nìyẹn o? Kò mọ̀ pé wọ́n ń gbọ́rọ̀ ẹsẹ̀ wọn nígbà tí mo wà sí. Ẹ̀yin náà ìwọ náà wà ń yọ ọ̀fà yọ kìlọ̀ jáde. Ṣáà báyìí good. Bàbá afẹ́sáré dé owó díẹ̀ gbà ní sáìdì oríire mọ́. Ibẹ̀ ni Mayor Mighty pàdé mi àti ọmọ ẹ̀ every November 27 òun ni ọjọ́ ìdí wa tán. So Isidọ̀ ìyá wa náà sílẹ̀ yìí kò sọ fún wa. Torí ẹ̀ láyé sọ pé ká sọ fún ká tó máa lọ àyọ ẹ̀ sílẹ̀. Ṣé bàbá mi ń dàtú? Bàbá máa ń dàtú Mayor Mighty. Ọmọ mi mà ní. Bẹ́ẹ̀ni. Mayor Mighty bàbá máa ń dàtú. Bẹ́ẹ̀ ni yọ lọ bá kẹ́fẹ́ jáde bàbá ọ̀hún púpọ̀ lẹ́nu gbé kúlà lọ. Mo lọ gbé kúlà yìí níbi tí a máa gbé sínú. Bẹ́ẹ̀ ti máa ń fi gbà láti sínú ẹ̀ kí máa fi gbé wá ni. Ilé rẹ̀ náà ṣe àtẹ̀sẹ̀ǹtì. Mayor Mighty sọ pé tẹ́ bá ń bọ̀ kẹ́ máa mú mi dájú. Ọmọdé là á pè a ò pa bàbá alágbà. Àwọn ọmọdé là á pè. Ó ti yé mi. Èmi mọ̀ pé lónìí 27 tí bàbá Mẹ́múdàtù Mayor Mighty tó ń sọjọ́ ọ̀bí kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹ̀kùn ní jáṣe gbẹ̀yìn rẹ̀. Mayor Mighty ní wàgbó ìwàtọ́wàtọ́ ó ti pẹ́pẹ́ tó lókun kó mọ lọ́kùn mọ lẹ́sẹ̀ kó mọ tìmọ̀tìmọ̀. Mayor Mighty ó ti fẹ́ kó dànù dànù owó ọmọ kó bá lẹ́rù kó má bẹ́ẹ̀ gbé ó ti sọdún yìí tọdún tó bọ̀ ní sínú sáré o kó má fọ́ fáwọn báyìí àfihàn kéré jóbi. Mayor Mighty kí ọba ti ń sọjọ́ bí àbúrò kó má dé bá wọn ta owó dé rẹ lọ́ba ìlú owó dé ló wà kó wá má dé báyìí lójoojúmọ́ a máa wà náà pọ̀ lójoojúmọ́. Mayor Mighty happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Baba Mẹ́mú. Happy birthday. Ẹ sọ fún pé kó fi ìrẹsì gbọ́bọ́ Orí ẹ̀ náà lè lè ṣì gbé. pé ìrẹsì fún ọtí yan fi yan ọtí sì náà fún yàrá àgbàlagbà mọ́ ẹni ó ṣọ̀pọ̀lọpọ̀ lẹ́ congratulations. Happy birthday to you, Mayor Mighty. Happy birthday to you, Mayor Mighty. Ìgbà ọdún kan ní ẹ̀mí àṣekú pọ̀ láàyè. Látàrọ̀ tí mo ti kọlẹ̀kùn mo lẹ̀ kọlẹ̀kùn wọn lẹ̀ fẹ́ dá mi lò. Mo fẹ́ òbí tẹ máa gbà jáde lẹ́nìí.
Ọkùnrin Pariolodo. Mo ti kọlẹ̀kùn látàrọ̀ kókó tó di pẹ́lẹ̀ mọ́ ẹ. Tẹ̀fẹ̀ dá mi lò. Gbogbo nǹkan ló fi ní manners. Fóònù manners kan kó wà ní tọ́lẹ̀tì wà máa gbé fóònù tọ́lẹ̀tì manners. You be mumu. Bẹ́ẹ̀ni kó wà ní mọ́tò wà máa so fóònù sáìmọ́ tó tọ́lẹ̀tì manners. O tó fẹ́ kọ́lẹ̀kùn òbí knocking manners. Ṣé wàá jẹ́ kọ́lẹ̀kùn ni ẹ? Ṣé ló ṣẹlẹ̀? Mo ti ṣe kókó ẹ̀dẹ̀ dá mi lò mọ́ wá ní kí n ṣe kókó. Kí ló ṣẹlẹ̀? Ti gbàgbọ́ pé èmi gangan ni ọjọ́ bíi ọmọọba Joeli Ọláwálé ni. Risaki. Joeli. Prince. Ọkọ fún Láyọ̀. Bàbá Israẹli Dániláre. Yes now. Èmi gangan ló máa tọ́jọ́ bí ẹ nílùú Ìlàró. Every 12 November máa ní. Ti rántí. Ìrìnlẹ́jọ́ ìbí ẹ̀. Mo ti múra, mo ti pàtẹ́kì, mo ti wọ tó ti lọ. Mo tún ti kọ́kọ́ ojú mi sẹ́yìn ọ̀nà pé bẹ́ẹ̀ ni bá ti jáde máa lọ wọ̀. Ìlú Libya là ń lọ. Owó kò sí Nàìjíríà o. Ọ̀rẹ́ kò wá àti pásítọ̀ ọ̀rẹ́ ẹ̀. Libya náà wà báyìí. Lágbára lọ́dún tó wẹ̀lú aṣọ pọ̀ bí láyé. Ògbówó agbówó àtọ́ o. O ò ní ṣòfò òní kúdà ní o. Afẹ́fadé tò yó. Nígbà lé bàbá yìí báyìí wà fọ́ bàbá òfin ìdíjọ́ mi. O ti ṣọdún wà ti ṣẹ̀ṣẹ̀ mi rẹ̀. Pàṣẹ kọ́lé fọ́lọ́jọ́ bí. Ní pé kọ́lọ́jọ́ bí máa dúpẹ́ ní gbogbo ìgbà tó bá ti rántí kọ́ ọjọ́ bí ó ti pé kó máa dúpẹ́. Joel mo bẹ́ẹ̀ dúpẹ́ lẹ́yìn o. Ọkọ fún mi láyọ̀. Ọmọ Dámiláre ọpẹ́ yẹ lónìí báyìí o. Mo bẹ́ẹ̀ dúpẹ́ èyí tó ṣe lẹ́yìn kò ní jáde mọ́. Wíyá ní ìsọ̀tún ìlú rẹ̀. Bàbá wa ti máa dé nígbà kọ̀ọ̀kan ló yẹ kí tẹ̀lé ló yẹ kí wá sí báyìí. Ta ló ń kọrin? Ẹni tọ́dún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Ẹni tọ́dún bàbá láyé ó yẹ kó dúpẹ́. Happy birthday to you.